hallelujah. Mo kí gbogbo ọmọ Ọlọ́run tó ń wò mí jálé jáko, a kú àárọ̀, a kú àsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbóhùn mi láàárọ̀ yìí. Ní wákàtí yìí, ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Àìsáyà 25 verse 8. Ó ní òun ó gbé ikú mì láéláé. Olúwa Jèhófà yóò nu omijé nù kúrò ní ojú gbogbo ènìyàn. Yóò sì mú ẹ̀gàn ènìyàn rẹ̀ kúrò ní gbogbo ayé, nítorí Olúwa ti wí. Gbọ́ fún ìwọ tó rí àmì ṣe. Gbogbo ọ̀rọ̀ ẹ̀gàn èyí tí à ń sọ sí ọ lónìí, Ọlọ́run kó gbé mì. Mo pa á láṣẹ, gbogbo ìwọ tí à ń dúnkokò ikú mọ́, lórúkọ Jésù, májẹ̀mú ikú òjijì lórí ẹ, ó yá kó bàjẹ́. Mo sọ gẹ́gẹ́ bí ọmọ tó rí àánú gbà, alágbára ènìyàn èyí tó ń halẹ̀ mọ́ Ọlọ́run mú so. Mo sọ lórúkọ tí Baba, tí Ọmọ àti Ẹ̀mí mọ́, omijé rẹ yẹn èyí tó sun lọ́sàn àti ní òru, lórúkọ Jésù, Ọlọ́run kó nu omijé ẹ̀ nù. Gbogbo òkòríta àbí ohunkóhun tó ń pa ọ́ lẹ́kún yẹn, lórúkọ Jésù, Ọlọ́run fàánú mú kúrò. Gbọ́ tó bá rí àmì ṣe, mo sọ ti àṣẹ, agbára Ọlọ́run ọ̀gá ògo, ó yá kó gbé ọrọ̀. Ọ̀rọ̀ ẹ̀gàn ayé rẹ yẹn, ó yá kó di ògo. Àìrọ́mọbí yẹn, ó yá kó di ògo. Àìlọ́kọ yẹn, ó yá kó di ògo. Gbọ́ láàárọ̀ yìí ni mo sọ̀rọ̀ àṣẹ kílẹ̀ òní tó ṣú, ó yá lọ ní ẹ̀rí ńlá, lọ mú ẹ̀rí wá. Bẹ́ẹ̀ ni Olúwa ti wí. Àṣẹ ti gùn, kò ní yí padà. Ọdún tó ń wò níwájú yìí, lórúkọ Jésù, yóò ṣojú ẹ̀mí rẹ. Mo gbàdúrà lórúkọ Jésù, 2023 yóò sàn ọ́ síre. Lórúkọ Jésù, yóò sàn ọ́ sówó. Àánú Ọlọ́run yóò máa bá ọ gbé. Ọfà yìí ò ní bà ọ́. Ọfọ̀tá ò dẹ̀ ní bà ọ́. Wàá rí ògo lò. Ohun gbogbo tí wàá fi sọdún, mo sọ tẹ́lẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run ọ̀gá ògo. Kílẹ̀ òní tó ṣú ká tó rí kọjá sí on the 30, arúgbó ọjọ́ kó pèsè rẹ̀ fún ọ. Mo sọ lórúkọ Jésù, ayérayé kó dùn ọ́ nínú. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọlọ́run wa gbọ́ àdúrà. Orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ṣí àdúrà yìí fún àwọn ènìyàn 3. Bó dẹ̀ ti ń ṣí ààrẹ lórúkọ Jésù, wàá tẹ́wọ́ gba ire. Lórúkọ Jésù, lẹ́tà ayọ̀ rẹ yóò tẹ̀ ọ́ lọ́wọ́. O dẹ̀ ní gba lẹ́tà ọ̀fọ̀. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì, o ní sìnkú ọmọ. Bẹ́ẹ̀ l'Olúwa wí. Orúkọ mi náà ni wòlíì àti ajínrere S.O. Àjàyí aka Oluwa-ni. Bá mi láìkì fídíò yìí, ẹ comment kí ẹ dẹ̀ subscribe. Ẹ dẹ̀ lè fi ẹ̀bẹ̀ àdúrà yín ránṣẹ́ sí comment section yín. Mo gbàdúrà bẹ́ẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀, ẹ rí àánú gbà o. Àlàáfíà ni fún wa.